Amen. Baba Fatima, dakun je gbohun re. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Insola lowo ni e file. Yo wi. Insola lowo ni yo wi yo soro. Now. O ya se. Ani ogbin. Ya Rabbi yasir wala tuasir wajali umuri sala yasira Rabbi yasiri wala tuasir wajali umuri sala yasira Ya Rabbi yasir wala tuasir waj'alni umuri sala yasira ya rabbi yassiri wala tu'assir waj'alni umuri sala yasira wala tu'adhibni ya ilahi sami jamaa wala tu'adhibni ya ilahi warhamuka yawman asira ya rabbi yasiri wala tuasir waj'alni umuri sala yasira amin Salatu alayhi sallallahu alayhi wa sallam alaikum sallallahu alayhi wa sallam abda ai anfi akoko yi a fin ki a baba wa imam wa gba fulu lora ti fun gbogbo agbegbe re e pe ki won ma wole ki won ma rora a baba wa ni masiba won ki a baba wa imam wa gba amin ha ala wa salam wa marhaban bikum ya rabbi yasir wala tuasir wajah Allahu akbar sala yasira ya rabbi yasir wala tuasir hayal umuri sala yasira ya rabbi yasir wala tuasir waj'al umuri sala yasira bi yasir wala tuasir waj'al umuri sala yasira wala tu'adhibni ya ilahi wala tu'adhibni ya ilahi warhamuka yawman asira bi yasiri wala tu'asir waj'al umuri sahla yasira wala takilni rabbi li ghayrika wala takilni rabbi li ghayrika kulli mu'ina kulli nasira rabbi yasiri wala واجعله أموري سهلا يسيرا واجعله أموري سهلا يسيرا أي جماعة أنكم بابا وإمام أكبر تدي نعم أنكم سيسورو أستطيع الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وأصحابه وأصحابه وسلم وسلم
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. نينو iwe program ti won ko si wa awon committee ton seto olorun ni dalaka iwon na ru amen won se da fun wa pupo ngba won te ko won ni 4:30 a.m. instead ko go p.m. wa waakum allah on wa ni to 6:30 p.m. ìjọ wa wí ni lọ́wọ́ after as ni pé ìtìtẹ̀ òtẹ́lọ́sí nǹkan ṣe nígbà wọ́n ní 4:30 a.m. ṣe oru sáwọn akásùbà níyì ni nígbà wọ́n wá gbọ́ yé sí pé ọwọ́ ló gbé wọn 4:30 to 6:30 2 hours ni wọ́n fún wa wákàtí méjì. Inú tó ti sọ̀rọ̀ ṣe láyé òun náà ni ọ̀rọ̀ sísọ. Ọ̀rọ̀ kìí ṣe téèyàn máa kúndù láti sọ. Bàbá wa ìmọ̀mọ́ àgbà tọ́lọ́hun kó gbogbo ètò ìsìlámù lé lọ́wọ́ ní Kwara yìí. Bàbá wa ìmọ̀mọ́ Gàǹbarí. Bàbá wa ìmọ̀mọ́ Mọ̀lẹ́. Gbogbo ẹ̀yin àìmà ẹ̀yin àfa wa ta bá wa Alhaji àgbà. Adam Allah Hayatuhu. Bàbá wa Grand Kadi. Bàbá wa ìmọ̀mù wa ilé alẹ́gẹ Ládàbàtà tọ́já síwájú gbogbo àwọn ọmọ Kéwúlé ni. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀rù ọ̀rọ̀ ti bà mí. Kò wá kúmúlà. Ọlọ́run mọ̀jà á sì sọ. Ọlọ́run mọ̀ sì jẹ́ wọn ó sì wá gbọ́. Àmì. Àwọn àgbàlagbà wa ní àsìgbọ́ ju àsìwí lọ. Mo ní àlè sáánù mí náà ní kàlámì àná òun. Hádẹ́fún ní Bálẹ́rì wàjá níbulẹ̀ àfáàtì. Bọ́wọ́ àgbà, mo ní àlè sáánù. Mo ní àlè sáánù mí náà ní kàlámì àná òun. Hádẹ́fún ní Bálẹ́rì wàjá níbulẹ̀ àfáàtì. Wíjọ́ náà tókítà. Fakuli rabbi ka zakira la tansa wa hamadi ufili halati. Bàbá ìmọ̀mọ́ àgbà inú tó sọ̀rọ̀ láyé lọ́rọ̀. Allahu akbar. Wàlí yẹ ọlọ́run. Mo ní àlè sáánù mí náà ní kàlámì ní ànáwó. Hádẹ́fún ní Bàláì wàjá níbo ní àfáàtì. Ọ̀rọ̀ lè yẹ sọ tí ò fi máa bẹ tí ò ní bẹ mọ́. Allahu akbar. Mo ní àlè sáánù. Ọ̀rọ̀ náà lè yẹ sọ yóò máa wá bẹ ayé òní dákọ̀ ẹ̀ mọ́. Mi náà ní kàlámì ní ànáwó. Hádẹ́fún ní Bàláì wàjá níbo ní àfáàtì. Ó dùn mọ́ mi pé bàbá wọ́ bá a lórí òsì ń bí. Wọ́n sì ń gbọ́ wa. Ọlọ́run wá tọ́ bàbá wa náà sọ́nà sí pé ìjòkó ọpẹ́ kọ́ wáyé. Wọn ò fi ọpẹ́ lẹ̀ nígbà kan. Mo ní àlè sáánù. Mo ti gbọ́ ìnísàn kankan ni. Mi náà ní kàlámì ní ànáwó. Hádẹ́fún ní Bàláì wàjá níbo ní àfáàtì. Wàìzá na tókítà fàkúnlẹ̀ rọ́bì kàzá kìrà ọ̀hún. Àfọ̀bùrà wúfì. Kò wá kúmùlọ̀.
وإذا نتوكيتا فكل ربك ذاكرا أفا عبد الرؤوف لا تنسوا محمد في الآلات أبا لولي لوابتي نعم لاتي بموجوكا لدولون الحمد لله بوكو أفا تنبلوني نفهم أبا gbogbo afa ti nbe loko olorin ni won fe ran oba won wa gbogbo awon afa lati jo aye njo ti lorin tin je lorin mi oba sadua ton oba ti lati pe adua oba ati baba lelu won si tun pada won adua we pe won ara won leti pe abi ti sadua oba baba imam ba bi lorin ti senu won adua oba ati baba lelu isi ngba alhamdulillah ingba olohun ijoko pe la pe leyi na na oro wa nbe ko saye ko wa kumullah emi na mo se leyan gbo lo so kupo na e ya pe iwo lo wa fe se nbe na to aso na e yi ti mo fe se nbe ni pe e je ka ba baba wo ba lo ni dupe lodo olohun alhamdulillah awon afa ti edele oba lopo awon afa ti edele oba ti eji se kon ko lero oba ni na ko da won ni yen ti nkan se ti won yan ra won loto tani kon ran won fun leyi fe na ba wa nu le na innamal amiru narun kullama زيدت في الكرب إليه تحترك أبا براوفي حواكم الله أبا بو أبا لوني نكاكو نعم بو أبا تنبلا يني إنما سلطان نار كلما زيدت في الكرب إليه تحترك تو وإذا لم تحترك بالنار منه وانت الى الدنيا تحترك قل للامير مقالة وللامير مقالة من اهل من فطن النبي ان الفكي اذا اتى ابواب كل خير فيه انما الامير انما السلطان نار كلما زرت في الكرم إليه تحترك وإذا لم تحترك من نار منه أنت في الدنيا إليه تحترك اللهم أعلم كل للأمير مقالة من عالم فطن النبي إن الفكيها إذا أتى أبوابكم لا خير فيه أباب راوفي أكرمكم الله لكم سيسورو نعم باي باي يني يني باي باي يني لا يجو باي باي يني لا يجو نعم كوسي تيمو أفيني سيجو كو في جبالو الله أكبر لا يجو باي وكوسي كميما إنما سلطان نار كلما زرت في الكرب إليه تحترك أباب راوفي وواكم الله أواب نعم وسيسوما وسيجنزي نعم إنما سلطان نار كلما زرت في الكرب إليه تحترك وإذا لم تحترك بالنار منه أنت في الدنيا إليه تحترك أوه ألاجي بابا فاطمة بابا هون بيونيس نعم إنبا كان لافا عبد الرؤوفي ساكالا أكرم كم الله وتوادي ألاجي عبد الرؤوفي ما شاء الله وتوابدي بابا فاطمة نيسي إنما سلطان نار كلما زدت في الكرب إليه تحترك وإذا لم
موتها ترك بالنار منه انت في الدنيا اليه تحترك بابا امام اغبا ما بيلون ما فلاجو كو يبلون ما في جيجت اجيجا فالمي بلون اي اتي غبا وا فا اتاو ما كو تانتلي اولو ما جاكو سلارا بابانا امين ọ̀rọ̀ mi lónìí tó dálé lórí ọdá lórí wípé alistikama wakumula alistikama òun ló kí wá síláyé na alistikama tó alistikama bàbá grand card àfààní tí gbogbo ọ̀rọ̀ bá fẹ́ dà lórí mímọ̀ ní sí pé ta ni o wo lotun ti o wo losi egbe fugani ka de ni o fo be si ba fe nze Allahu akbar olohun ni je si dasi amen alistiqama o le npe ni uprightness awakum allah abab rawi akramakum allah a'udhu billahi minash shaitani rrajim bismillahir rahmanir rahim أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بابا بالوني كيرادي اوسف انكي فيديو ابي كاسيتي اي تون كاي كو غبي جيسف بابا و بالوني ايان ما تو با كانو اورون ني او تي دا باي باي ني لا يجو elemi ni baye baye ni laleju baba yeni yeni laleju oba ni won fi ni je ko tu se nkan mi ti won fi won je toju yi lo mo Allahu akbar e ba wi be sewu mo wa e tu ba wi be dada sewu ka tu wi kan ti sewu mo wi pelu awon gbogbo awon afa yesin dukara do olohun wipe injo awon afa ti ni ma wi lorin Allah o fi mi sun won ri Allahu akbar awon lo ti pe miri baba imam e pe miri ke ba mi wi fa wipe nto wi la na ni a fe be olohun mo je o sele si mi be amen alquran lo wa gbe jale le mi na fi fe laya ki n taju ko baba wo ba lo ni pe laye leyi ko si nkan mi ma a fi ka pade pelu olohun la rafia nitori pe nabi muhammad sallallahu alaihi wasallam woni la yastaki osoro meni baba imam alabi ni la yastaki bul balad illa bil ma'i ento bakan ninu oro eni le yan ma se la yastaki bul balad illa bil ma'i iluku le wa ni oda ko wa dada ati ko ma ro mi lo bi joba ba se nkan kan funlu ti o te won ronu ni won fun olomi kaye ma fi takisi ko jari kaki toge ko sinti mu fa bale balukan illa bil mai wal jismu la yastaqimu illa bir ruh baba imam wal jismu la yastaqimu illa bir ruh ara wa tan gbe kiri ohun lo le wulo ko le du dada afika mi o wa nbe bẹ́ẹ̀ni ọba sí lára mọ́ ọtán. wọ́n mú ikú láyé sọkíìmù ilẹ̀ abilmali. anabi muhammad ó ní gbogbo ọlá tí wọ́n máa ń lò ní láyé sọkíìmù ilẹ̀ abilmali. owó ní jẹ́yìn ọrọ̀ láse tí ò ní máa lọ yáwó wọlé lókèrè. wọ́n ní wọ́n mú láyé sọkíìmù ilẹ̀ abilhulki hasan. anabi muhammad sallallahu alayhi wa sallam wọn ìmọ̀ tá ń rọ yìí ìmọ̀ bí mo ti tó ni la yastaqim ìmọ̀ tí da illa bil khuluqi al hasan kẹ́yìn orí wà dáadáa pẹ̀lú ẹ̀ Allahu akbar kò sí tá ń rọ lára bàbá wa alájà àgbà tá a rò tán dùn ní ìwà yìí kò sí tá ń rọ lára bàbá wa lágége ìwà yìí ni àti tọ́lọ́nà ọlọ́run àwọn sọ fún bàbá wọn bá lọ ní báyìí pé alistikama ìdúró déédé ó ti dá báyìí ìtọ́wò á dá ní wọn pẹ̀lú ọlọ́run lọ́wọ́
chodaru olomo jo sele amen lawon wole yo olohun ni wo ba baba wo ba lo ni aba yin dupe olohun te wa nu oro tawon ba mo afa so won iza takharita bi aba yin sawi hasab iza mutakharita bi aba yin zahu sharafu iza mutakharita bi aba illahu sharafu kulina sadakita walakin bi sama waladu ni tagbangba bi ni baba la gege won la mole fun abai la en fakharita baba fe se ba di ton se ba ri pe baba wa ni kini baba wa ton lahu sharafu kulina sadakita walakin bi sama waladu baba wo ba lo na wo si no allah wo je o ma fun se wa limi allahu akbar la en fakharita bi aba illahu sharafu kulina sadakita walakin bi sama waladu baba imam shehu kushari wali yolon na'am awani we niya ah olon mo se ki lo ni ka gboro iye daada amen ko si wa si kan laye toju alistiqamatu lo baba الاستقامه خير من الف الكرامات الله اكبر اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاستقم كما امرت النبي محمد وما تاب معك ولا تتجو انه بما تعملون بصير toju alistiqamatu lo uprightness fastaqim kama umirta olonu wa nabi muhammad sallallahu alaihi wasallam istiqamatu bewore fastaqim kama umirt lo dada bi mo ti so fun pe ko duro ni ko wa ma taba maka wa la tatigo innahu bima ta'maluna basir wa la tatigo en ko to nabi sallallahu alaihi wasallam o gbo lo ko